ọpẹ́ ló ń jẹ Ọlọ́run ọba, kìkìdá ọpẹ́ ni. Bẹ́ẹ̀ ni, kí n tẹ̀bà, kí n rò fọ́, kí n tún fi ṣáàkì odò abara dúdú ọwọ́ sí. Ọlọ́run ọba mi ò ní jẹ́. Àbí kí n prepare ṣàwámà tòun ti písà, kí n tún wá fẹnẹ sí òun àti ṣàmpéèlé. Ọlọ́run ọba mi ò kúkú ní mú o. Kìkìdá ọpẹ́ yìí náà ni alihamdulilayi rọ́bìlì alẹ́mìn. Ọpẹ́ ló ń jẹrẹ o, ló jẹ́ kí n bọ́ lọ́jọ́ bíi tèmi dúpẹ́. Ọpẹ́ ní fọlọ́run ọba kó o tún lé lọ́dún kan. Èní tí ń ṣọjọ́ kejìlélógún oṣù kẹwàá ọdún ń lọ́jọ́ ìbí rẹ. 22nd October every year òun lọ́jọ́ ìbí rẹ. Happy birthday to you. Long may you live to reign. Omidan Yorùbá ni mò ń perí. Akewi ọmọ Akewi ni. Abálájọ tí ẹwà èdè Yorùbá fi dán lẹ́nu rẹ̀ ṣámúṣámú. Ọmọ bàbá mi dáadáa Abdulrahman Sanusi bàbá dìlọ ládó. Gbogbo èrò tó bá ń lọ sílùú Adó-Odò ẹ bá mi kí wọn. Ọmọ Agbayangiolu, Omorilewa Ashabi Sanusi, mọ̀dà jẹ̀mímà Olúwaṣèyí fún mi Ọlátẹ́jú, age with abundant grace. Tó bá ń gbóhùn ẹnu mi, èmi alfagrandpa Oluwajuwonlo, akíkanjú ọmọ èyí tí ń forí ewì sọ̀rọ̀ fún aráyé gbọ́ ní kó o ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn. Omorilewa, ìwọ lọmọ ò lẹ́wà lówó lọ́wọ́, bàbá ta ni ṣẹ́hùn kó wá wí. Tó bá lẹ́wà tó lówó lọ́wọ́, tá ń jẹ́ fọmọ fótó ṣì ènìyàn. Títílayọ̀ Àṣàbí, mo fẹ́ pòkè àwọn bàbá tó bí ẹ lọ́mọ, ìbíwọ lọmọ Adó-Odò. Bàbá yín lọmọ Agbayangiolu, ọmọ akúnlékúndì, òkúndínkún yàrá, òkún yàrá kún gbàgede, ọmọ ànìkàn oore, ọmọ akólú ọra ògbé, ọmọ ọlọ́kọ̀ èyí tó kọkùnrin sílẹ̀, ọkùnrin ọ̀hún relé tẹ́ni ẹkún. Ó pé ẹ̀sì bá mi dípẹ̀ fàyà mi ẹni abíire. Ìbíwọ lọmọ tẹkùtẹkù là ń ràdá, tọmútọmú náà fóbìnrin nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ adọ́kọ níbi owó ń bẹ, àtọ̀run gbẹ́gbẹ́ àlè. Omorilewa, ojú àṣà kì í ríbi, tàwòdì kì í rọ́ràn. Níre là ń sọ̀rọ̀ atare, ojú rẹ ò ní ríbi. Ire lójú owó ń rí, àṣeyí ṣàmọ́dún o. Ọmọ aládómoró, ọmọ adó àdógbó, adó àdóyè, adó òkègè agbọn. Ẹ̀yin lọmọ adó ìlàjẹ, adó ìtàkọ́, adó àmùwà. Ìbẹ́yìn lọmọ afẹ́pọ̀ òórùn jẹ́ṣu. Ẹ̀yin lẹ pọmọ lọ́jà kó sọ̀ tẹ́ tún ní kó wá jẹ. Ẹ̀yin lọmọ alágbò dúdú kan mìnì jọ̀jọ̀ tó wọnú ọkọ̀ tó di funfun nẹ́nẹ́. Ọmọ ìlìsà ẹ̀rẹ́, ọmọ ọlọ́fin ẹjígìrì síṣẹ́. Iṣẹ́ la fi dálẹ̀ Ifẹ̀. Òṣùpá kì í dédé ràn lásán. Iṣẹ́ lago ń ṣe lójoojúmọ́ o. Ìbí bàbá yín lọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀ǹkùlé ọlọ́kọ̀ asun ìjìgbàrà ìlẹ̀kẹ̀. Àárín ọlọ́kọ̀ àtàn yẹbẹ lójú omi. Ẹ̀yin lọmọ ká fọwọ́ wà fàjẹ̀wà, ká dójú agbami ká sọ panu. Ògèdègèdè ọwọ́ wakọ̀délé ìṣẹ̀rí ọlọ́fin. Èlìsà ẹ̀rẹ́ ìgbóhun ló kàn mí ọ̀sà tó sọ̀gbùdìlú lówó dé. Àwáyọ̀ ládó, ogun òkádórí, adó ńlá dé sí láyọ̀ o. Long life and prosperity to you. Tó bá ń gbóhùn ẹnu mi ò ṣàdédé wá. Olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n, ẹnjìníà Jésè Sàmẹ́nú, Pọ́sì Jẹ̀mímà lónìí. Long may you live to reign. More blessing and fruitful year. Ìgbà ọdún ọjọ́ kan ni fún ẹ o. Èmi Olúwajuwonlo ní kó o ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn.